ọmọ àpamọ̀ àlélẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn máa pa ọmọ aláṣẹ dé ẹkú ọjọ́ mẹ́ta. ẹlẹ́gbẹ́ ẹjẹ́ lọ kí bàbá wa Olújìmí Adémọ́lá ọmọ Sógbẹ̀san, bàbá Amóyọ̀ Sọ́rẹ́ Adéyẹmí, bàbá Olúwaṣèyí Adébáyọ̀. àtijọ́ pé sọdún èyí kájọ ṣe tẹ̀mí ìtayàtọmọ lọ́lá Olúwa. iwájú lójúkú ń gbé iwájú lọ́mọ lọ, òjòjò ní ìṣòwò kọ́mọ́sà ìnájà láyé ń bí kó oríta jẹ́ ṣe. ẹlẹ́gbẹ́ ẹjẹ́ àròjọ olóore káyé ó gbọ́ mọ̀mọ́ wọn ro ti kàyàn láìda. ó yá jẹ́ ńlọ páàkiri Kẹ́ńtà ń lé bàbá tó bí ẹ lọ́mọ. ká tó wá ra kélí pẹ́ńdé lọ́dọ̀ yèyé rẹ̀. ilé ọmọ ẹ̀gbá mọ lùsàbí ọmọ gbogbo àkàlà ọmọ erin jogún ọlá ọmọ Kẹ́ńtà. ọmọ Kẹ́ńtà ìgànnà mẹ́wàá, ìgànnà tí kì í jowó ilé àfowó oko. ẹgbẹ́ yín lọ́mọ ẹwà àgbẹ̀nà bí Kẹ́ńtà ọ̀bá là bí gánà ọ̀bá lówó lọ́wọ́. ọ̀rẹ́ ẹkùn mẹ́wàá ó tó wọ́n jẹ. ẹni bá ń lérí ẹwà kó má ṣe gba Kẹ́ńtà kọjá. nítorí níbi owó gbé ń so ní níbi ẹwà gbé ń sọ ẹ̀. ó ti jáwé pẹ́pẹ́ lọ́lá Olúwa wàá sì pé láyé. ó ti jáwé tẹ̀tẹ̀ lọ́dún Olódùmarè wàá sì tẹ́lẹ̀ ìpẹ́. ojúmọ́ bá ti mọ́ tọ́yẹ̀ ńlá dandan wàhálà ń tiẹ̀. àwa ní lápá bàbá ká má mà ní ti yeye. ìyá ara ké mà jù. ọmọ jó gbẹrú mọ́jọ́ gbẹ̀kọ́. ọmọ ẹrú ní ìsinmi ẹ̀kọ́ ò lè sìn yìí. ilé ara ké mà jù. ilé ọmọ ọlọ́ká mẹ́rìnlélógún. ọmọ eléré mẹ́fà. ilé ọmọ mámúmámú ọmọ májẹmájẹ. Olújìmí Adémọ́lá. ọmọ bó lè jẹku kó jẹku, bó lè jàrò kó jàrò. ó wù ú kó jàrò gidigba tó ń bẹ lálẹ́ odò. ìgánganú odò náà ni ò gbọ́dọ̀ jẹ́. lákéjọ bí ọmọ asẹ́tìmọ̀mí kan ìsàlẹ̀ odò wá sí máa ń dùn yùngbàyùngbà. bàbá Adéyẹmí bàbá Olúṣèyí. ayé ò ní dé ọmọnú kólòbó bí ẹ̀kọ́ yangan. àtijọ́ pé sọdún èyí náà kọ́lọ́run jẹ́ ká tún jọ lè ṣèyí tó pọ̀. ilé ọmọ Ake ọmọ Kẹ́ńtà ọmọ ẹ̀gbá lùsàbí ọmọ gbogbo àkàlà. ilé bàbá yín mo kúnyán lẹ́bẹ̀ mo fọ́rọ̀ ní kòkòrò bàbá yín sọ pé òun jẹ́. mo ró kàbẹ̀lẹ̀ jẹ́ mo fọ́rọ̀ ní kòkòrò bàbá yín sọ pé òun jẹ́. mo ṣàṣàrò ojú òjò kòkòrò bàbá yín sọ pé òun jẹ́. gbàtọ́ wà lọ́jọ́ kẹrìnlélógún rọ́bà yín rò sórí òrùlé téńté. ó níyàn ọjọ́ nǹkan mo ló ti bu. àmàlà ọjọ́ nǹkan mo ló ti bu. àṣàrò ọjọ́ nǹkan mo ló ti bu. ó ní sẹ́mi ò mọ̀ pé iyán tó bu lóró ó mọ̀ ń jẹ ní. àmàlà tó bu lóró ó mọ̀ ń jẹ ní. ẹ̀gbá ọmọ oró lọ́tà. ṣé ẹ mọ̀ kóbìnrin ò gbọ́dọ̀ máa wo ni. awo egúngún lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mọ̀. bóbìnrin bá fojú kóró oró gbé lé bàbá yín tó bí ẹ lọ́mọ. ọmọ Láké jọ bí ọmọ Láké sí. egúngún ẹ̀gbá tẹ́ rí yẹn ò gbọ́dọ̀ jó lábí ọdán. tó bá jó lábí ọdán àsùnù bàbá yín fi kọ́gi. ẹ̀ẹ́dẹ̀ odò mi múròde lọ́ọ́ jó ọmọ Láké jọ bí ọmọ asẹ́tùmẹ́jì kan. ìsàlẹ̀ oró wá sí máa dùn yùgbàyùgbà. ẹni bá fẹ́ mọ Láké ẹjọ́ rẹ̀ lé Ake. èèyàn tó bá fẹ́ mọ lẹ́gbàá ẹni tó bá dówu kó ṣàná. ṣé ń bẹ́yìn lọ́mọ ọlọ́rọ̀ ọmọ ẹ̀lú kú. awo egúngún lobìnrin lè ṣe, awo gẹ̀lẹ̀dẹ́ lobìnrin lè mú. ọmọ Sógbẹ̀san ọdọọdún ní sápórúwé, ọdọọdún lẹ̀wá wọ, ọdọọdún ló sì mọ bẹ lọ́lá Olúwa. àtijọ́ pé sọdún èyí náà kọ́lọ́run jẹ́ ká tún lè ṣe èyí tó pọ̀. àgbẹ̀ ní gbinṣu tí jọba lépè lọ́lá Olúwa, ọpọlọ rẹ ò sì ní jọba. àgò fọwọ́ pa ó ní tirẹ̀ àdàgbà ó mu ní tòsè. ọdọọdún làárọ̀ fún ọdọọdún làárọ̀ àwùsá. ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ẹni táyà tọmọ. ọmọ aláṣẹ ló ń kì ẹ́ délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ mẹ́ta. àlàbá yín tí ó ní bèjì rí ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.